Je vais appeler les gens à casser. Ah, sérieusement. Ah, tu as eu la maman, il y a mes connes. Eh, vous avez eu le matin. J'ai eu le matin. Je m'en vais, je m'en dis pas que c'est le school. Il y a qui sont bêtes. Ah, vous avez eu le matin. So, on va t'en solo. Lady, ah, mi mon cousin mo le se o mo ko ko e wa responsible o nbinu pe ko wa responsible gbe nu e se wa gbe omo 6 months omo osu mefa sile fun ah ah mi mo ba o la yen se man live ba yen ko ye mi o ko ye the most part of it ni pe bo se lohun wa fun cancel mo se advice ba so to ba so tan ba a lohun ti gbo wa ro ko boya o ti convince e pe inu e lo ma se sori gba to ba ma ri letter ba wa kan gbogbo to ti ba so yen po ka kan orisirisiru won be la rin inu e lo ma se ah anu omo yen lo kan se mi tori bo le de so po jeun bayi mo se mo jale je ke se je n gba yen so ore in fact so la re se bayi oro lady yen lagbara o ma gba o ah Je suis un peu plus de temps. Tu m'as dit que tu as dit que Eri mi ma. Je mai ma so fun mo mi. Eh? Ah, ju mo ke. Ki ma so fun mo mi. Jo ki lo de ti mi je ni so fun mo mi o. Ki ma so fun mo mi. Ni wo. Alani mami kilo tun de aburo e ko bi kero si ti tan mo ni ko wa lo segi wa alani ni ma da mami lo jare o la ro kutu won ni ki lo ma ji ki ma segi dana ki je je le lo se fun ani temi lo alani eh mo buruku ki ya re lo segi fun won o je se nkan ti ya re ni ololo lo se nisin ki to dana yaya o ah abi ro mo wori mami mami e dapo e mo binu e je faso sara ki won lo fun ra mi gbege ohun iwo to lo le mi sori nkan sora yi e abi ru omo wori kele tu agba abe ri nkan ha alani iwo jade le mi lori oro re ti di kose ko do lure se ben ile ebe o lo o wulo fun ra re egbon re to tun fe lo le wo tu fi ti e di lowo Ah, non. Si mo pe n buru to. Ṣugbọn to wa je mi.
en kuku duro le kin da na taro en tosan ati tale pa pe ki to ba bo le ori o to ni omi ki se jo mi ewo awon ti poju laro kutu ni mo si kanu awon obi mi mo fe ka lafia ojoba nu le wa gba olewa ko mi lo le nta iwo ya mi o pa o ki lele e so mo ara buruku ni mi abi emi o pa mo buruku Somebody talk, bang by talo ma bebe. De biti ole, o ti ni be ole. Oh, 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 Who's that? I'm not sure I'm not sure. Yes. She was telling me what? I'm not sure. I'm not sure. Oh, there are. Ori omo npe omo tin se ki se pe ko omo se radarada bi iru ele kake e kaka mo ka mo fe nu soro odi somo eh abi o abi o se o ye ki omo temi ko ma le wu abi awon omo awon omo gidi tin be ladugo e ko mo ri mo ko wa pada ko mo ba ni o je pada bi aja la ni odi o si da ta ma wa yo abi omo mama re ore se re bi kimi ore ja pa ta si in ta nje ah ore ore okunrin Ingo la bia kana ta ka be se bi mo. Ah, o ji se. Ah, kuku mo bo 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 ya bo ya bi wona se se kekere ni. Ah. Ya bi o wa nu ji ni temi se ni si be tu wa mo. Na ngo mo, ngo mo ri. Eh mo mo ko mo ka ni wa ko ni. Ma ko lu osi. Mi so pe mi ti na le mo ja si. Ja si. Mi le mo wa duro. Na le le bu o da papa. Ah, wa la ni po. Ai. Eh gbo temi. Mi ni si. Ti ri ko so. Ah. Oh,
Olorun mo dupe temi o paye mi o samalamala bi aye awon kan kini ti mo yen o mi omo o pe gbogbo enu buruku en san so e bi egbe yen ni o jewo to le okunrin pamo si koro samad ki loruko okunrin je to lo mo okunrin yo fi ojogun keyin ori mi ko ise da mi ko ori le ti gaye sori wo baba wo ri eri ti o da ori je ba yo lanu le to re gbe o je la po bori mi le loni ba duro la lu ba je ni mo ti bori mo to ko gbo aye da so oni la nu o si a ti mo ko te na se se bi egbo ka na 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 wa na mo adada baba mo ta ku won le won baba pe mo ni fun mi owo oja mi ni oju to fi raja lo mi ko yi oju teyan ba fi raja lo eyin lo ye ke eyin o fi san owo oja pada be ni lo ba ni e pepe se o lo ba ni e pepe se o e lo ko lo mo ti taja ṣugbọn n ti na owo n to je ki emi gan funra mi to je n wa se ti mo se n to je n se fun mi o da baun iya mo gbe ore mi ka mo foro leso oro ti mo n bere lowo o omo ti ifasiri oro ohun han mi ewo nu a lo ro amọ pe omo re mo ni o so fun mi kini n to se awon igbese wo lo gbe lori oro amọ pe ta mo pe fi n se bi se n se ti bi n wuwa ti n gboro si o lenu fasiri oro ihan mi kemi na le mo igbese ti mo gbe lori oro aye omo mi mo se n bere ki se tori nkan mi so fun mi ore mi ani ko si mo ma kuro fun obi o kan je wipe omo omo kan to ye ko se lasiko to ye ko se lo ba tun ati wipe eledua lo fo mo ta lo re ni dile wa eledua o se a wa wo emi na ko fi ru omo nko fi temi na lo re nu dile todo ti a eledua yo se ninu gbogbo abule ibo se to yi a mo pe lo n kaluku fi n sapere omo re bele o ba wi won pe ora mo pe bi to won ba wi won po ora mo pe adupe lo eledua o so wa ri e na yo da ami o ami o ati pe o ero kan wa nwa si mi lokan mo n wo pe ko mo je wi pe ngba ti mo re bi omo mi ko mo je pe won ti paro omo mo n lo ni hospital ti mo bi si mi adura la mo gba mo wo ko mo yen ko ti gbe won ti so mo gbe fun mi wodu ojo baba ko se ojo ya ojo ni kankan won omo bi ti mo ti ko won omo bi mo ti ri oro mo n ti su mi adura la mo gba ọrẹkùnrin mi kan mọ sọ pé ìnáwó ń bẹ lópin ọsẹ ọrẹkùnrin ọrẹkùnrin àti ìbọwú Ko lo mo se rin bayi. Mo ti pe awon ore re. Won ma jo kuro ni ile iwe mi. To ba ri be o ye kan ti o ye ko ti de. Ni se rin kun yo. Oluwa. Abo ti ri. Mi sa won irin mere se gbo ti mo ni. Eleda mi. Mo ko ma rin kiri mo ma ri igbo na ki igboro. Odije omo lo n so pe ori si rin mesere abi ki lo wi lenu. So ri ru e lana. Omo gidi la nso ro e yi. Olorun je ko mo yode layo. Ah.
Si eyan ba nsare ki o ma te to ba wa te ere ko ma ku loku fun ko ma nsa wo o ti te ere ko ma ku bayi loku fun ti fa yin le so ni so oda I don't know.
Iya mo pe. Iya mi. On ni je fun yin titi dale lagbara Olorun se ti won mu yin ronu nu e da ko di je fo so ta n fo lo je e si an ronu lataro e je fa Ewe la ni ka wa jeun bi bayi ife o ti bi mo ti bi on ba o ni Ah, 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 ah! What's your Samu? Ah, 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 mon bé. Mon de soifoué, oh. Mon wito. Il va l'obo. Mon yon mon kouni ton télé. Ta meye to chui ma kobe. Ah, je suis bon, yon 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 kouwa ma ou yon. Je suis tout bon, mi le bé. Eh? Je suis ok. Ah,
She won't be shy. Sam? Shall we be a team? Oh, you want money? That's it. You don't even put myself on anyone. Me what? Oh, but let me get all that. Ah, I can't see my girl. Put it in that way, Mom. In fact, I can't see Samala Malawi. Put it right back. What? I'm not letting go of ah, tu ne peux pas te faire un peu de temps, tu ne peux pas te faire un peu de temps, tu ne peux pas te faire un peu de temps, tu ne peux pas te faire un peu de qui ne peut jouer non, sauf moi. Et le bon bonheur, on ne peut jouer. Et femme, pas moi, je fais mon point quand on chie à mon pied. Bon, je fais qu'il m'a pris l'homme et il badge. Qui a dit ton sort au bain, non? Et femme, et me connais mon foin, mon pied. Eh? Où est-ce que tu fais pour le il fait mi. Sam, où est-ce que tu fais pour le coup? Où est-ce que tu fais pour le coup? Où est-ce que tu oh, paro. Mon mot. Je suis bon. Où est-ce que tu Jo, Charlie dit le coup de Oda. Où Tony? Puis mon nifé. Mon effet, au Tony. Je suis mon pin là comme lui. Mais on est chila show. Vous êtes chila show. Tout le monde veut qu'on gâte au Danny. Mais qui est ma chie au bel la show? Là, il fait si nous les. Il fait mieux au bas, mais bon, Tony. Je suis à mon putain de soirée. Avec bien l'affiché. Avec comment t'es limite qui libre pour bêter mal là? Il fait, on fait chier ni. Eh, comment faire l'homme bien le beau? Vous avez un peu de temps à dire à tes cachets à mourir, vous avez fait le coba mieux. Ah, non, non. Vous avez un peu de temps à mourir. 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 Je ne sais pas. Je ne sais pas. Samu, Samu, adieu, et tu mourras. Béni, amour. Amour, colonne. Je ne sais pas comment oublier, maman, mais voilà. Oh, oh, oh. Je suis obligé. Je suis obligé. Tu vas te voir. Je suis obligé. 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 Je Ah, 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 ah,
Tout de gbaye mi ni pe igba ti mo ma fi wole awon obi mi ti de ojo pere ti la se lo ni abule ko de pa kokoro me tori ise gbe ba mi kuro ni abule wa si bad so oro yi o ye mi ra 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 o ga o ife mi o to ro be ni pe wo ni obirin akoko laye mi ti mo si laso wori olorun ro kan mi ife mi mo gba egbo ki se pe mi o gba egbo sugbon ki la fe se soro to wa nle bayi bo wo lo se fe salaye fun ah wo olorun ko amo se What is she doing? What's the first one? Kill the first one. Or will you learn to first one? Oh, that Jack can be any beer. Mongo. She would download your pay. Some go on off for any open to fish. Oh, let it down for us. Oh, bad for us. Take it back, shake me more one labo, she jessy me. Oh, yeah, you can't drag back to be met up. Let's be down with Benny and say, while I'm a poor girl, what about that bad with Solen? Oh, shut. Who let you in your way? That okay, damn me long, baby. O da o to ba fe gbo yawo samu lo fun mi loyun o o de lo fun mi logun to ni ki fi se oyun yen tori ni jo yen nigbati abi o lo won so wi pe samu ni ka won fun mi ni ogun ibe yen gogogogogo ni mo nlo
àwọn ọ̀rẹ́ òun ló ródó yẹn. Àwọn ló pidán yẹn kì í ṣe Sam. A mọ̀ pé bò ní. Sàmú ló rán mi sí ọ. Sàmú òun kọ́. Ó sáré jáde ń bọ̀. Ẹ̀yin bùwá ló ti ní ṣe lọ. Ọ̀sán wẹ́wẹ́ àti kan blálà. Mọ̀kọ́ báyé mi jẹ́ tán pátápátá tẹ́lẹ̀ yóò ní pa mí lára báyìí. Láyé. Ọlọ́run. A mọ̀ké. Bàbá tó fọ́ọ̀kan mi náà ju ọ̀nà. Ẹ̀yin náà já ọ̀rẹ́ rẹ̀. Ayé mi mo daran. Orí mi ẹlẹ́dàá mi a mọ̀ pé ọ̀sán tó tó báyìí, àsùntún mi àti bá rẹ̀ jẹ látọdún yìí ni. Kí á ní ìyàtọ̀ ìwọ àti àánú? Mo sì rẹ́ra mi sílẹ̀ fún pátápátá láti lè bá mi sọ̀rọ̀. Kí ló dé? Nísìnyí tó wá ní òun lè bímọ mọ́. Báwo lọmọ yóò ṣe gbẹ̀mí rẹ̀? Báwo lèmi gan yóò ṣe rí ọmọ ọmọ mi? O sì fi owó ara rẹ, o fi tú ìtàn ara rẹ. Tí n bá bínú kọ́, ṣé yóò fún mi ní ọmọ ọmọ ni? Àbí yóò fún ìwọ gan lọ́mọ tí ó gbẹ̀yìn rẹ̀? Ọbẹ̀ ti gé ọmọ lọ́wọ́. Kò dá o. Lárúkọ ọlọ́jọ́ orí mi, kò dá o. A mọ̀ pé ní koríta tá a wà yìí, o kọ́kọ́ nílò láti dáríjà ààrẹ ni o. Láti ọkọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀mí rẹ ò gbọ́rọ̀ yìí rìn nígbà tí wọ́n fún ọ lóògùn láti fi ṣẹ́yún náà. Jẹ́ kí n sọ fún ẹ, bí èmi bá wà, ìrètí ṣì ń bẹ o. Ijó mọ̀ pé ọ̀rọ̀ yìí ò bá má ti rí bẹ́ẹ̀. Tí kò bá ṣe pé o gbọ́n ṣáṣá lójú ara rẹ, ṣó mọ̀ pé bí a bá gbin àlùbọ́sà, a lè já ìfọ̀ lórí ẹ̀. Ohun tí a bá gbìn la máa ká. Ìwọ náà wò mí, o mọ̀ pé kì í ṣe bí mo ṣe rí rèé. Nígbà tí mo bá Sam pàdé, mo ló wàásù fún mi. Mi ò tiẹ̀ mọ̀ pé o máa padà fẹ́. Torí náà mo bẹ̀ ẹ́ ni àmọ̀ pé wo bí ayé mi ṣe di ọ̀tún, ayé tiwọ́ náà lè di ọ̀tún. Ayé tó ti bàjẹ́ tó ni Jésù fẹ́ tún ṣe. Jọ kí ló kù tí Jésù fẹ́ tún ṣe gan nínú ayé mi? Ayé yẹn lè ti bàjẹ́ kọjá la. Bẹ́ẹ̀, Jésù ní dídùn sí àtúnṣe ayé tó ti bàjẹ́. Ohun tó o nílò láti ṣe ni láti jọ̀wọ́ ayé rẹ fún Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ. Ìwọ náà wò mí, kì í ṣe bí mo ṣeré tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí mo ní ẹ̀bà pàdé pẹ̀lú Jésù, ayé mi di ọ̀tún. Olóyè sọyẹ̀ rẹ di ọ̀tún. Bákan náà, jẹ́ kí Jésù sọyẹ̀ yí ayé rẹ di ayẹyẹ. A mọ̀ pé o ò nílò láti sọkún. Jésù ṣetán láti gbà ọ́. Ó ṣetán jọ̀wọ́ ayé rẹ fún. Hello? Bẹ́ẹ̀ni. Ọ̀dà, mo ti gbọ́. Ọ̀dà bù. Àwọn pé èmi ti fi máa lọ. Ṣó ti gbọ́? Oorun sì nǹkan tí mo sọ fún ẹ dáadáa. Jésù nìkan ló lè gbà ọ, mo dẹ̀ ló lè gbà ọ lágbàtàn. O ò nílò láti sunkún rárá. Mi sunkún. Kò kàn jọ̀wọ́ ayé rẹ fún. Ṣó ti gbọ́? Màá tún máa pè ẹ́, kò tún máa yọjú sí ẹ. Ó ṣe mo. Ó dàbò. Ó ṣe mo dúpẹ́.
ti gbọ tan mi ba o mo wi pe wa ti ri eko kan tabi meji ko ninu itan ara mi ka ni mi nu wu wa pe mo gbọn tan ti mo ntan ara mi je ti mo ro pe mo ntan mi eh oya ye mi ba ti da ju bayi lo abi mi o ba sha ri ile oko to da joko si emi na ba ti bi awon omo to po sile ta awon omo ba ti yi mi ka a ba ti ma foruko mo pe mi mo dupe pe mo ri anu gba o sugbon awon nkan to ti baje nko so fe ko ro e dabi oro mi o se wa fi oro temi sari kogbon ko ye huwa mo gbon tan gugu iba wi tawon bi e nfun e ki se tori pe won ko rira e o tori pe won feran e ni ko wa rorun lati huwa to to afi ti Jesu Kristi ba yan yan lowo tori na lo se ni lati gba Jesu loluwa to lu gba lare ah o ma se mi ba mo mi ba ti gba Jesu yi latojo to ti pe o dupe o Olajumoke ma nje o setan bayi lati gba Jesu gege bi Oluwa ti Olugbala re o setan ah please call that's very good check it ma wi tele Jesu Oluwa Jesu mo gba Olorun mo gba Olorun gege bi Oluwa ti Olugbala mi o gbo gbo o ati dare ise mi ji Orúkọ mi sínú ìwé yìí. Orúkọ mi sínú ìwé yìí. Ràn mí lọ́wọ́ láti ṣe ìfẹ́. Bójúbọ́ ojú ọ̀. Ọmọ fi wà rere bójú. Mama kai lei ora